pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party bí ẹgbẹ́ náà tó ṣe fọ́ sí oríṣìí tó fọ́ sí wẹ́wẹ́. ọ̀kan pàtàkì lára àwọn bàbá tó dá ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ tó jẹ́ alágbára àti olóyè ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn olóyè Jerry Gana ó mà ti jẹ́ kó di mímọ̀ o wípé lásìkò tí wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 ìyẹn lásìkò ètò ìdìbò ààrẹ ó ní ipa kékeré kan lòun kò láàrin olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tó tún jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí fún ọdún mẹ́jọ láàrin ọdún 1999 sọ́dún 2007 èèyàn Alhaji Atiku Abubakar àti gómìnà nígbà náà ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí èèyàn Ezenwo Wike ó ní iṣẹ́ kékeré kọ́ lòun ṣe láti wá àlàáfíà láàrin àwọn méjèèjì àti láti má jẹ́ kí wọ́n bára wọn jà rárá. ẹ rántí pé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP ló fẹ́ fọ́ sí méjì nígbà tí ìjà tó ṣẹlẹ̀ láàrin Alhaji Atiku Abubakar àti Wike nítorí pé ní wíṣe ni Wike ló kó àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP márùn jọ ìyẹn òun tó ń jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Ifeanyi Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu Samuel Ortom ti ìpínlẹ̀ Rivers àti Òkè Ìpazù ti ìpínlẹ̀ Abia níṣe ni wọ́n pera wọn ní G5 àwọn márùn-ún yìí ló sì kóra wọn ṣòdí tí wọ́n bá Àtíkù fa wàhálà tó wá jẹ́ pé wọ́n sì padà lọ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC èyí tó jẹ́ kí wọ́n dá Wike lọ́lá kán san ẹ̀san oore náà fún tó sì sọ di mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lábẹ́ ìjọba APC báyìí. nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise TV nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí olóyè Jerry Gana tó jẹ́ ọ̀kan lára àwọn tó dá ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ́dún 1998 ó jẹ́ kó dé mọ̀ wípé ẹnìkan ló pe àkíyèsí òun sí wàhálà nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tí wọ́n sọ fún òun pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ó ní ìdí èyí ló ń ṣe gbé ìgbésẹ̀ òun pe Àtíkù òun pe Wike àwọn méjèèjì náà sì jọ wá sí ilé òun kódà ó ní ẹ̀rọ̀pílẹ̀nì aládàáni ní Wike gbé wà onígbà tó ń bá àwọn méjèèjì sọ̀rọ̀ ó ló gbà láti jọ iṣẹ́ pọ̀ wọ́n sì gbà láti parí ọ̀rọ̀ onílé ló fi sọ pé kí àwọn gbé ìgbìmọ̀ ẹni méje látọ̀dọ̀ àwọn méjèèjì dìde láti rí bí àárín wọn yóò tún ṣe gúnrégé tí ò ní síjà ó ní Wike ó yan gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo olóyè Olúṣẹ́gun Mímíkò gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ẹlẹ́ni méje tọ̀dọ̀ ẹ̀ tó sì ní Àtíkù yan gómìnà Ahmadu Fintiri ti ìpínlẹ̀ Adamawa gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ẹlẹ́ni méje tọ̀dọ̀